Àlọ́ wa tòní dá lórí Ìjàpá àti Ìyá Alákàrà. Ní ayé ìgbà láéláé, yìí ṣe ènìyàn nìkan ló fẹ́ràn àkàrà. Ìjàpá náà fẹ́ràn àkàrà ṣùgbọ́n kò rí owó rà á. Nítorí èyí, ojú ni Ìjàpá fi ń rí àkàrà, ètè rẹ̀ kò bá. Ìjàpá wá ronú ọgbọ́n tí ó lè dá láti pèsè àkàrà fún òun àti ìdílé rẹ̀. Ó ronú bí wọ́n ti lè dá ẹ̀rù ba ọmọ alákàrà kí ó lè sá fi igbá àkàrà rẹ̀ sílẹ̀. Ó gbé àgò wọ̀, ó ta mariwo mọ́ra. Ìyàwó àti ọmọ rẹ̀ fi pápá bora. Bí ọmọ alákàrà bí ti ń kiri kọjá, Ìjàpá bẹ́ sí iwájú ọmọ alákàrà. Ó mú orin bẹnu. Bí n bá ti ń kọ ọ́, ẹ mọ̀ gbé wípé ìyá alákàrà. Ta ní pé ìyá alákàrà ṣeré? Ìyá Alákàrà. Ó ń ta ṣánṣán sí mi nimú. Ìyá Alákàrà. Ó ń ta dòdò sí mi láfún. Ìyá Alákàrà. Tobini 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 to. Ìyá Alákàrà. Ní Tobini to. Ìyá Alákàrà. Ẹ̀rù bà ọmọ alákàrà. Ó da àkàrà nù. Ìjàpá àti ẹbí rẹ̀ ń bẹ̀rẹ̀ sí ń kó àkàrà. Yorùbá ní wọ́n mú olè lẹ́ẹ̀kan, ó ní òun ò wá rí, tá ń fi ọ̀nà hàn olè. Ọmọ alákàrà sunkún lọ sí ilé. Inú ìyá alákàrà kò dùn sí ọmọ rẹ̀ nítorí ó pàdánù àkàrà àti owó tí ó yẹ kó pa. Ìyá alákàrà kò gba ìtàn ọmọ rẹ̀ gbọ́, nítorí náà ó gbé àkàrà fún ní ọjọ́ kejì àti ọjọ́ kẹta. Ọmọ tún padà pẹ̀lú ẹkún. Òun fúnra rẹ̀ tẹ̀lé ọmọ rẹ̀. Ìwìn tún yọjú. Àwọn méjèèjì sá eré padà sí ìlú láì rántí gbé igbá àkàrà. Ìyá alákàrà gba ọ̀dọ̀ ọba àti àgbà ìlú lọ láti sọ ohun tí ojú wọn rí. Ọba ránṣẹ́ pé àwọn òrìṣà ìlú láti ṣe ìwádìí ohun tí ó fẹ́ ba ọ̀rọ̀ ìlú jẹ́. Nínú gbogbo òrìṣà tí ọba ránṣẹ́ pé, ọ̀sán yìí nìkan ló gbà láti yanjú ọ̀rọ̀ yìí. Ìyá alákàrà tún gbé àkàrà fún ọmọ rẹ̀ ṣùgbọ́n òun àti ọ̀sán yìí tẹ̀lé. Bí ọmọ alákàrà ti ń bẹ̀rẹ̀ sí ń polówó, Ìjàpá tún jáde gẹ́gẹ́ bí ìṣe rẹ̀. Yorùbá ní ọjọ́ gbogbo ní ti olè, ọjọ́ kan ní ti olóhun. Ìyá alákàrà àti ọmọ rẹ̀ tún bẹ̀rẹ̀ ṣùgbọ́n ọ̀sán yìí tí ó fi ara pamọ́ dúró láti wo ohun tí ó fẹ́ ṣẹlẹ̀. Ìjàpá àti àwọn ìdílé rẹ̀ jáde. Wọ́n bọ́ ohun tí wọ́n fi bora sílẹ̀ láti bẹ̀rẹ̀ sí ń kó àkàrà. Orí tí Ìjàpá yọ jáde láti jẹ àkàrà, ọ̀sán yìí fọ́ igi ẹlẹ́gùn mọ́ lórí. Bẹ́ẹ̀ ni àwọn ẹbí Ìjàpá sá lọ. Ọ̀sán yìí sì gbé òkú Ìjàpá lọ sí ọ̀dọ̀ ọba. Inú gbogbo ará ìlú dùn nítorí àṣírí olè tú. Ọba pàṣẹ pé Ìjàpá ní kí wọ́n máa fi bẹ̀rẹ̀ fi rúbọ sí ọ̀sán yìí. Ẹ̀kọ́ wo ni ìtàn yìí kọ́ wa? Ẹ máa bá mi ká lọ lórí ìtàkùn YouTube channel fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn àbáláyé ti abínibí ilẹ̀ Yorùbá. Kindly subscribe to my YouTube channel Adigun Olówe Yorùbá.